ire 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 Yeah.
Fumi Àràgbáyé ṣe ní 1983. Òun lẹ̀ ń gbà yí o. Nígbà tí Olúwa fi vision tó ń ṣẹlẹ̀ lénìí, ó ti fi hàn as far back as then. A ṣe sọ pé Olúwa bọ̀nà hàn wá o. Ògì ìgbà tí ń gbà láyì lára ni ẹ wò. Wọ́n bá wọn tún Nàìjíríà ṣe. Bí àbàlẹ̀ ìgbàdé ológo. Má ṣe jẹ́ kí ìyá kọjá wọn oníwọ̀. Jẹ́ kí ilẹ̀ kó mú èso rere jáde. Jẹ́ kí oúnjẹ kó pọ̀ ní Nàìjíríà. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ìyanu. Wọ́n bá wọn tún lé ayé wa. Jésù ṣe kó yọrí. Bàbá wa ṣe o, bàbá wa ṣe o, bàbá wa ṣe o, Jésù ṣe kó yọrí. Wá fún wa ní ìsinmi, wá fún wa ní ìsinmi, wá fún wa ní ìsinmi lẹ́yìn ìrìn àjò wa. Bàbá wa ṣe o, bàbá wa ṣe o, bàbá wa ṣe o, Jésù ṣe kó yọrí. Wá fún wa láyọ̀, agbẹ́kẹ̀lé o, fetí sí wa o, máa jẹ kójú ti wa. Bàbá wa ṣe o, bàbá wa ṣe o, Jésù ṣe kó yọrí. Bàbá wa ṣe o, bàbá wa ṣe o, bàbá wa ṣe o, Jésù ṣe kó yọrí. Bàbá wa ṣe o, bàbá wa ṣe o, bàbá wa ṣe o, Jésù ṣe kó yọrí. Mọ̀nì. 1983 Olúwa fi hàn mí tó ń ṣẹlẹ̀ nísìnyí. Orin tó jáde nígbà náà rí ṣe bẹ́ẹ̀ ti ń gbọ́ sí òní láti 80s. Ṣé bí ẹ ti ń gbọ́ orin Fúnmi Àràgbáyé Báwa Táyé Wa ṣe láti 80s? Kìí ṣe ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nìí láàrin nígbà náà ni. Mo wá sọ pé mo ní ayé yìí ń dárúgbó. Ayé yìí máa yí padà. Ìyá máa ń jẹ ọmọ rọ́ọ̀yọ́ bàbá. Ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ Ọlọ́run yóò gba kóso Nàìjíríà. Àmì wọ̀nyí ti ń fara hàn pé ìgbẹ̀yìn ayé láwa. Mo ní ọ̀rọ̀ ìtùnú ni mo mú wá o lórí ohun tó ń lọ ní Nàìjíríà. Olúwa yóò ran òtún sí wáyé. A máa gbàdúrà. Kódà kódà mo ṣe ní àwọn mìíràn yóò wá lọ́nà oko. Matthew 24 verses 36 ló sọ bẹ́ẹ̀. Ó ní àwọn méjì yóò wá lọ́nà odò. Ẹ̀sán wọ̀ ẹ̀wọ̀ ṣe rẹ́dì. Ó ní wọn yóò máa rìn lọ tí bíbélì yìí bá wà bí ẹgbẹ́ kẹ́ ẹ máa kà ní kọ̀ọ̀kan. Ó ní wọn yóò sì máa dá àmọ̀ràn pé kí ni wọn yóò ṣe lọ́la. Èmi yóò fi ṣù. Ó ní kí ni wọn yóò ṣe lọ́la. Èmi yóò fi ọ̀pá. Ṣùgbọ́n lọ́gán gbogbo. Kí ló ṣẹlẹ̀? Olùgbàlà ti dé ohun gbogbo fún èkejì. Mo wá ní ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Ara yẹ ẹ yí padà. Nítorí onídàájọ́ ayé ọ̀pọ̀. Ni yóò béèrè lọ́wọ́ rẹ. Ṣé báwo ló ṣe lò ó? Ìgbé sí àgbẹ̀ rẹ. Thank you.
Oni